dé yìí ó mọ̀ tó bá ti ìkọjú tó bá ti dé bẹ̀ ibi tí kò kì í dé tẹ́lẹ̀ tó bá ti dé bẹ̀ tẹ́ bá ti pariwo kò tí ẹ̀ ní jẹ́ kẹ́ sọ̀rọ̀ ẹ̀ tó máa bọ̀. èrò ọ̀kadà sán ó tún dojú tẹ̀lé ìgbọ̀n. títí ayé mi lẹ́mi ó máa ka hallelujah. torí ìgbà ènìyàn sọ pé kan Ọlọ́run ni ló sọ pé kù. now bàbá kórè dé o ẹ jẹ́ àtẹ́wọ́ àdúrà. nínú ọdún yìí kẹ́bí wa máa sìnkú o. àní kárí bá ti ṣe o ká tún rọ́nà gbégbá. àníkún owó àníkún àrísìkí o. gáfárà kó bá ká má kékeré ṣù lọ́nà. àwọn ẹni ayé so mọ́lẹ̀ Ọlọ́run tú wọn sílẹ̀. Me, I know go suffer. Yeah, I know that. Me, I know go suffer. I know go beg for bread. Tori, I'm a child of the Son of the Most High God. Me, I'm a child of the Son of the Most High God. I know go beg for bread. Me, I know go suffer. No go beg for bread. I say me, I no go suffer. I no go beg for bread. Because I'm a child of the Son of the Most High God. I say I'm a child of the Son of the Most High God. Yeah. I no go beg for bread. Adébóyè ń bẹ láyé mo máa ń kọrin Adébóyè dáadáa. Jẹ́fẹ́lẹ́ Gbẹ́ngà Adébóyè ò sí láyé máa jẹ́ rántí Adébóyè fẹ́rẹ́fẹ́. Ibikíbi là ń dáná alẹ́ ọbẹ̀ lòdùn júra àwa ní mẹ́rin makers tó gbáfẹ́. Ọ̀mọ̀wé ló ń wọ suit àwọn aláfẹ́ ló ń wọ jeans. Microphone ṣáni tòṣèré ẹjọ́ ní tolóye agere. Àyàn ló ní ìlú gèlè ṣáni gbẹ́borùn gbé. Gbẹ́ngà Adébóyè ló sọ wípé òun ọmọ bá ṣe ìṣọ̀tẹ̀. Jẹ́fẹ́lẹ́ èmi náà mo bá ṣe ìṣọ̀tẹ̀. Mi ò bá lọ́wọ́ bàbá mi ò dẹ̀ bá lọ́wọ́ màmá. Ta ni èmi wá fẹ́ fi tèmi jọ? Ṣé ẹ rí ní fámìlì yìí tiwa? Iyán àkókò tó gbóná pẹ̀lú wọ́rọ̀wọ̀ tó nírú. Ṣé ṣá ń gbọ́ mi bí mo ti ń kọrin mi lọ? Ẹ ṣá ń gbọ́ mi bí mo ti ń kọrin. Ayéfẹ́lẹ́ kọ̀ọ̀sán ọlọ́gbọ́n àgbàdo ẹ̀.
mo yìn ọ́ o ìwọ ni màá yìn títí láyé Olódùmarè títí tí dọjọ́ nǹkan yìí ìyìn rẹ Jésù mo yìn ọ́ o ìyìn rẹ ha ìyìn rẹ Jésù mo yìn ọ́ o ìyìn rẹ Jésù mo yìn ọ́ o ìwọ ni màá sìn títí láyé Olódùmarè títí tí dọjọ́ nǹkan yìí ìyìn rẹ Jésù mo yìn ọ́ o. Adio. Baba, ẹ kú kalẹ̀. Wá wo nǹkan. Òní pé àtòkèrè ló làákàyè tí wọ́n ń wo sàkún nǹkan. Ṣáájú káwọn kan tó mọ fóúnjẹ láwa lójú. Níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti káwọn ọ̀dọ́ kan jọ sílùú Awẹ́ láti máa kọ́ nípa iṣẹ́ àgbẹ̀lọ́ náà ti gbàlódé lábẹ́ àmójútó àjọ IITA. Mo rí bẹ́ẹ̀ bàbá. Ṣẹ́yìn ọ̀gbọ́n tí ń lọ ń gbòòrò ni. Wọ́n ní ìṣèjọba tí ń bẹ lóde báyìí. Audio government ni wọ́n ń pè. Èwo lẹ̀ ń pè báwọn. Ìjọba tí ń fẹnu yàrá sọ́bẹ̀. Àdìó. Mi bí mo ti wí fún wọn pé kó yé mọ́ pẹ̀lú ọ̀bọ̀jáwúrà. Ṣé nǹkan tá a fojú rí ni àbí ń tó farasin? Ọ̀nà mọ́níyà àjàyè títí tó fi dé sẹ́yìn iṣẹ́ ti fẹ́ parí ńbẹ̀. Ọ̀nà olóko mẹ́rin tó yọ kùlùlù láàrin ìlú Ṣakí Ọ̀gbọ̀rọ̀ títí tó fi dé Gbòho tí ò ti ṣe é rìn mọ́ látọjọ́ tó ti pẹ́. Bẹ́ẹ̀ sì ni ọ̀ndàjì l'Ògbómọ̀ṣọ́. Iṣẹ́ sì ń lọ lọ́wọ́ báyìí lórí ètò ìlera tó múnádóko jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ sì làwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ò láláṣẹ mọ́ kí wọ́n tó rẹ́tọ̀ wọn gbà. Bàbá gbogbo ń tẹ́ ẹ sọ yóò tọ́ ni kò sí rọ́ńbẹ́. Àmọ́ ẹ̀kọ́ yìí lọ́wọ́ọ́rọ́ pọ̀ kò jónú. Ẹ sì mọ̀ pé eégún tó bá rorò làwa kó bí ìbọn lẹ̀. Àdìó àti gbọ́njù bẹ́ẹ̀ lọ́nkìnlẹ̀ Ọ̀yọ́. Eégún tó bá ṣoore fún wa báyìí làwa ń kó bí ìbọn. Ẹ kú àgbà bàbá. Kò ní í dalẹ̀ ìmọ̀ tú ìmọ̀ jọ ìmọ̀ ẹni ní kò ní í dalẹ̀. Ilé-iṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́rẹ́ láago mẹ́rin lù láti rédíò Aloore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àkíwá pé àkú iṣẹ́ látòórọ̀ ọba òkè yóò kúkú dé ìyànjú wa ládé láṣẹ ìdùà. Ìròyìn àgbáyé la mú wá fún yín ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àgbáríjọpọ̀ ẹgbẹ́ oníṣẹ̀ṣe fẹnukò nípa pípèsè ètùtù lójúnà àti kojú ìṣòro ètò ààbò nípìnlẹ̀ yìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kojú ọ̀rọ̀ sí àwọn iléeṣẹ́ tó ń ṣètò tẹ́tẹ́ títa láì tẹ̀lé òfin. Bákan náà, ìpínlẹ̀ Ọ̀yọ́ kó àwọn alágbe tó tó 140 níye kúrò lójú pópó. Ènìyàn 3 gbẹ̀mí mì níbi ìjàmbá ọkọ̀ tó wáyé nílùú Ìbàdàn. Àgbà ọ̀jẹ̀ agbẹjọ́rò Fẹ́mi Fálànà ti bu ẹnu àtẹ́lù bí ìjọba àpapọ̀ ti fi ìlànà tuntun léde láti ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí pàápàá jùlọ níkànnì abẹ́yẹfò ti Twitter. Nílẹ̀ òkèèrè, orílẹ̀‐èdè Faransé ti gbé ilé-iṣẹ́ tó ń ṣe ẹ̀rọ ìgbàlódé lọ sí ilé ẹjọ́ látàrí lílo èdè àlùfànṣá. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àgbáríjọpọ̀ ẹgbẹ́ oníṣẹ̀ṣe jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fẹnukò láti fọwọ́sowọ́pọ̀ nípa pípèsè ètùtù lójúnà àti kojú onírúurú ìṣòro ètò ààbò nípínlẹ̀ Ọ̀yọ́ dojúkọ. Ọ̀rọ̀ yìí ló jẹyọ látàrí ìjíròrò àti ìpàdé tó wáyé lórí ìpolongo mímú ètò ààbò lọ́kùnkúndùn pẹ̀lú bí àlàáfíà yóò ṣèjọba nípínlẹ̀ Ọ̀yọ́, èyí tí ó wáyé nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ sẹkítẹ́rìàtì nílùú Ìbàdàn. Kọmíṣánná fún ètò ìròyìn àṣà ohun ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún, ẹni tí ó darí ìpàdé tó wáyé náà lórúkọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, fi ìdùnnú rẹ̀ hàn fún ìfọwọ́sowọ́pọ̀ tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń rí gbà láti ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe tó wà nípìnlẹ̀ yìí. Ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún tún sọ yàyà pé ìṣèjọba tó wà lóde nípìnlẹ̀ Ọ̀yọ́ ṣiṣẹ́ lórí ìbéèrè àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe pé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde ọjọ́ ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ nípìnlẹ̀ yìí, tí kọmíṣánná sì ṣe lálàyé pé ó pọn dandan fún ẹgbẹ́ oníṣẹ̀ṣe àti àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn mìíràn láti ṣe akitiyan bí ètò ààbò yóò ṣe dúró ṣinṣin nípìnlẹ̀ Ọ̀yọ́.
àmúgbálẹ́gbẹ̀ẹ́ sí gómìnà Mákindé lórí ètò ìṣàkóso ẹni ọ̀wọ̀ Ìdòwú Ògèdèǹgbé náà kò gbẹ́yìn níbi ìpàdé ọ̀hún tí ó wá ké sí àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe láti túbọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìṣàkóso tí gómìnà Ṣèyí Mákindé ń léwájú rẹ̀ kí gbogbo ìdàgbàsókè tí ìjọba rẹ̀ gùn lé kó ba lè so èso rere. Nígbà tí wọ́n gbẹnu àwọn ẹgbẹ́ oníṣẹ̀ṣe sọ̀rọ̀, ààrẹ ìṣẹ̀ṣe tìpínlẹ̀ Ọ̀yọ́, ààrẹ Omíkunmi Ẹgbẹ́ládé, alága àṣà òrìṣà nílẹ̀ Nàìjíríà olóyè Ọ̀kẹ́ Adéjàre àti ọba Ìlà tìpínlẹ̀ Ọ̀yọ́ ọba Ọ̀jẹ́bọ̀dé Àwóníran, gbogbo wọn ni wọ́n dìjọ ké sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti pèsè owó fún àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà láti lè mú kí wọn ó ṣe ètùtù àti àdúrà fún ìdúróṣinṣin àti ààbò tó péye nípínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn aṣíwájú egúngún nílùú Ìbàdàn fún bí àlàáfíà yóò ṣe jọba nípínlẹ̀ yìí. Ìpàdé kíámúsá ọ̀hún ló wáyé lórí ètò ààbò fún ayẹyẹ ọdún egúngún èyí tí yóò wáyé nílẹ̀ Ìbàdàn, níbi tí olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà Mákindé lórí ètò ààbò tí ó tún jẹ́ ọ̀gá àgbà fún ètò ẹ̀dáwó lórí ètò ààbò ọ̀gbẹ́ni Fatai Owóṣeni wà níkàlẹ̀, tí ẹ̀kẹfà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn olóyè Àgbàkin Lékan Àlàbí náà kò gbẹ́yìn níbẹ̀. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ yìí arábìnrin Ngozi Ọ̀nàdẹ́kọ̀ àti olùdarí ikọ̀ Operation Boss ajagunfẹ̀yìntì Ọládípọ̀ Àjíbọ́lá pàápàá kò gbẹ́yìn níbi ìpàdé tó wáyé ọ̀hún. Lára àwọn tó tún wà níkàlẹ̀ láti rí aláàgbà tilẹ̀ Ìbàdàn, ẹni tí ó tún jẹ́ aṣíwájú fún àwọn egúngún pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀ 4 láti ilẹ̀ Ìbàdàn. Ọ̀gbẹ́ni Owóṣeni ṣe lálàyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò pèsè ètò ààbò tó péye fún mùtúmùwà lákòókò ọdún egúngún ọ̀hún. Ó wá rọ àwọn ọmọ ìṣọ̀ta láti má ṣe kópa níbi ọdún egúngún náà kí ìjọba má bàa fi kélé òfin gbé wọn. Wàyí o, látàrí ọ̀nà láti mú kí òfin fẹsẹ̀ múlẹ̀ nípa àwọn iléeṣẹ́ tó ṣètò tẹ́tẹ́ ní títa fún àwọn ènìyàn, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ àjọ tó rí sí ètò tẹ́tẹ́ títa ti gbé iléeṣẹ́ tó ń ṣètò tẹ́tẹ́ títa 10 tì pa nípínlẹ̀ Ọ̀yọ́. Àjọ náà tún ṣàtẹnumọ́ ìpinnu rẹ̀ láti kojú ọ̀rọ̀ sí kíkópa àwọn ọmọdé nínú tẹ́tẹ́ títa pẹ̀lú àwọn ìwà mìíràn tí kò bófin mu láàrin àwọn iléeṣẹ́ ọ̀hún nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tí ó léwájú ikọ̀ tíjọba kó sòdí tí ó tún jẹ́ ọ̀gá àgbà àjọ náà ọ̀gbẹ́ni Ọlájídé Bọ́ládúró ni wọ́n kọ́wọ́ rìn lọ sí agbègbè Agodi, Mọ́kọ́lá, Sábó, Ọjọ́, Alákíá àti Gate, èyí tí ó gbà wọ́n tó wákàtí 6 níye. Lára àwọn iléeṣẹ́ onítẹ́tẹ́ tí wọ́n ti pa nípasẹ̀ àtẹ̀lé òfin láti rí Surebet èyí tó wà ní iná Lájí Agodi nílùú Ìbàdàn, Best Bet 360, Western Lotto tó wà ní Mọ́kọ́lá àti Surebet 247 ní agbègbè Sábó. Àwọn yòókù ní Betland nínú ọjà Gates, Best 360 tóun náà wà ní Alákíá àti Betland ní agbègbè Ọjọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Bọ́ládúró, ní oṣù kẹfà ọdún 2020 ní ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀. Ilé ẹjọ́ gíga tìjọba àpapọ̀ gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ èyí tó fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́tọ̀ọ́ láti ṣe àtúntò ohun ìfikélé òfin gbé àwọn iléeṣẹ́ tó ń ṣètò tẹ́tẹ́ ní títa tí wọ́n bá kọ̀ jálẹ̀ láti san owó orí fún ìjọba. Ọ̀gbẹ́ni Bọ́ládúró tún ṣe lálàyé síwájú pé àjọ náà ti sọ di mímọ̀ fún àwọn iléeṣẹ́ tó ṣètò tẹ́tẹ́ ọ̀hún tí àjọ náà ti pa fún bí wọ́n ṣe kẹ́fín bí àwọn ọmọdé ṣe ń ta tẹ́tẹ́ pẹ̀lú ìkìlọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní fi ààyè gba irúfẹ́ ìwà bẹ́ẹ̀. Wàyí o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún tẹ̀síwájú nípa ìgbésẹ̀ kíkó àwọn oníbàárà tó tó 140 níye kúrò lójú pópó wa àti àwọn ibi tí ó ṣe pàtàkì nílùú Ìbàdàn lọ sí ibùdó tí ìjọba ṣẹ̀ṣẹ̀ pèsè fún wọn ní agbègbè Àkínyẹlé. Ìṣìkejì kíkó àwọn oníbàárà ọ̀hún bẹ̀rẹ̀ ní ọjà Bódìjà lọ sí UI àti òpópónà Ọjọ́ lọ sí Ìwòrò sí ọ̀nà Olóbìrípo Mọ́kọ́lá, èyí tí ó gbéra sọ ní déédéé agogo 7 òwúrọ̀, níbi tí ọkọ̀ bọ̀gìnì akérò tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ 2 àti ọkọ̀ akérò 18 mẹ́ta ti ọkùnrin, obìnrin tòun ti àwọn ọmọdé oníbàárà sì kún inú wọn ní fọ́fọ́, níbi tí kọmíṣánná fún ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ Alhaja Falsat Sani akẹgbẹ́ rẹ̀ láti iléeṣẹ́ tó ń rí sí ètò àyíká àti àlùmọ́ọ́nì inú ilẹ̀
amòfin Lateef Oyeleke pẹ̀lú akọ̀wé àgbà iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ àwọn obìnrin arábìnrin Christiana Abioye kò gbẹ́yìn nínú ikọ̀ tó léwájú ètò náà. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Alhaja Sani ṣe lálàyé pé ìṣìkejì ètò ọ̀hún kẹsẹ̀ járí ó wá ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n máa ń gba àwọn oníbàárà sílẹ̀ láti jáwọ́ kúrò nínú ìwà bẹ́ẹ̀. Alhaja Sani wá ṣe àpèjúwe arábìnrin Folúkẹ́ Adébáyọ̀ Ọláwálé ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé ó ń gba àwọn oníbàárà sílẹ̀ ní agbègbè Ìwòrò tí ó sì mú kí akitiyan ìjọba já sí pàbó nípa kíkó àwọn oníbàárà kúrò lójú pópó wa, ṣùgbọ́n tí ẹjọ́ rẹ̀ ti wà ní ọ̀dọ̀ àjọ tó ń kojú ọ̀rọ̀ sí fífi ọmọ ṣòwò ẹrú fún ìgbésẹ̀ tó yẹ. Alhaja Sani wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ènìyàn fún ìfọwọ́sowọ́pọ̀ wọn, pàápàá jùlọ àwọn awakọ̀ èrò fún bí wọ́n ṣe ń ran ìjọba lọ́wọ́ nípa mímọ̀ àwọn àgbègbè tí àwọn oníbàárà náà tẹ̀dó sí. Ní báyìí ná, àwọn oníbàárà tó tó 500 níye ní ìjọba ti kó kúrò láwọn ojú pópó wa gbogbo nílùú Ìbàdàn báyìí láti ọjọ́ àbámẹ́ta tó kọjá tí ètò náà ti bẹ̀rẹ̀, tí ìjọba sì ti fi orúkọ wọn sílẹ̀ ní ibùdó wọn tó wà ní Akínyẹlé fún ètò tó tọ́ sí wọn. Nínú ìròyìn mìíràn, ènìyàn 3 ló gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ tó wáyé láàrin ọkọ̀ ńlá akẹ́rù àti kẹ̀kẹ́ alálùpùpù kan nílùú Ìbàdàn tí í ṣe olú-ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìjàmbá ọ̀hún eléyìí tó wáyé ní agbègbè Total Garden ní mítà díẹ̀ sí ẹnu ìloro kejì ilé ìwòsàn UCH. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe ṣe lálàyé, àwọn ará agbègbè ọ̀hún tí inú ń bí ni wọ́n fẹ́ sun ọkọ̀ ilé ìpọtí ẹlẹ́rìndòdò Coca-Cola náà ni wọ́n fẹ́ sun níná, ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ aláàbò dá wọn lọ́wọ́ kọ. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀gbẹ́ni Adéwálé Ọ̀sífẹ̀sọ fi ìdí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọ̀hún múlẹ̀. Ó ṣe lálàyé pé ìjàmbá ọ̀hún wáyé nípa bí ọkọ̀ ńlá náà ṣe kọlu àwọn kẹ̀kẹ́ alálùpùpù méjì tí wọ́n sì ti gbé àwọn tó gbẹ̀mí mì lọ sí ilé ìgbókùpamọ́sí nígbà tí àwọn ènìyàn tó fara gbá ní gba ìtọ́jú nílé ìwòsàn UCH lọ́wọ́. Nínú síwájú sí agbẹjọ́rò àgbà nílẹ̀ wa ọ̀gbẹ́ni Fẹ́mi Fálànà ti bu ẹnu àtẹ́ lù bí ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ṣe fòfin de lílo ìkànnì abẹ́yẹfò Twitter ní orílẹ̀-èdè yìí àti bí ìjọba ṣe pinnu láti ṣe ìpàdé pẹ̀lú iléeṣẹ́ Twitter ọ̀hún báyìí. Ọ̀gbẹ́ni Fálànà ló sọ èyí di mímọ̀ nígbà tí ó kópa lórí ètò ẹ̀rọ móhùnmáwòrán kan lónìí pẹ̀lú àlàyé pé ìpinnu ìjọba àpapọ̀ láti iléeṣẹ́ abẹ́yẹfò Twitter ọ̀hún ni tó ti yẹ kó ṣáájú kí ìjọba tó fòfin dè lílò rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí kò dára tó. A ó ṣèrántí pé àwọn ènìyàn àti àwọn àjọ àgbáyé ti koro ojú sí bí ìjọba àpapọ̀ ṣe gbé ìgbésẹ̀ fífòfin de iléeṣẹ́ ìkànnì abẹ́yẹfò Twitter náà, ṣùgbọ́n tí ilé ẹjọ́ àjọ ECOWAS bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ fífi ìyà jẹ àwọn tí ìjọba bá kẹ́fín pé wọ́n lo ìkànnì abẹ́yẹfò Twitter nílẹ̀ wa, tí ilé ẹjọ́ sì tún dá ìjọba àpapọ̀ lọ́wọ́ kọ́ fún fífi irúfẹ́ òfin bẹ́ẹ̀ de àwọn ìkànnì ayélujára yòókù nílẹ̀ wa Nàìjíríà. Nílẹ̀ òkèèrè, ilé ẹjọ́ tó kalẹ̀ sí orílẹ̀-èdè Paris ni yóò gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, èyí tí orílẹ̀-èdè Faransé fọwọ́ sí láti tako èdè àlùfànṣá tí iléeṣẹ́ tí ó ń pèsè ẹ̀rọ ayárabíàṣá ti ìgbàlódé sọ nínú fọ́nrán tí ó fi sí ìpolówó ọjà kan lórí ẹ̀rọ móhùnmáwòrán. Ẹjọ́ yìí ni wọ́n pè ní ọdún 2018 láti ọ̀dọ̀ ẹni tí í ṣe mínísítà fún ètò ìṣúná Bruno Le Maire pè fún dídẹ́kun ìwà pálapàla bẹ́ẹ̀ pẹ̀lú sísan owó ìtanràn tí ó tó mílíọ̀nù $2.5 owó ilẹ̀ òkèrè. Ẹjọ́ ọ̀hún ni ó ti tó ọdún 3 tí ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí n tó parí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àgbáríjọpọ̀ ẹgbẹ́ oníṣẹ̀ṣe fẹnukò nípa pípèsè ètùtù lójúnà àti kojú ìṣòro ètò ààbò nípínlẹ̀ yìí. Bákan náà, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kojú ọ̀rọ̀ sí àwọn iléeṣẹ́ tó ṣètò tẹ́tẹ́ títa láì tẹ̀lé òfin. Àtúmọ̀wá fún wa wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó àwọn alágbe tó tó 140 níye kúrò lójú pópó, àti wípé ènìyàn 3 gbẹ́mìí mì níbi ìjàmbá mọ́tò tó wáyé nílùú Ìbàdàn. Bákan náà, agbẹjọ́rò Fẹ́mi Fálànà ti bu ẹnu àtẹ́ lù bí ìjọba àpapọ̀ ti fi ìlànà tuntun léde
láti ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí pàápàá jùlọ lágùn ti ìkànnì abẹ́yẹfò ti Twitter. Bákan náà láti mú wá fún wa wípé nílẹ̀ òkèèrè orílẹ̀‐èdè Faransé ti gbé ilé iṣẹ́ tí ó ṣe ẹ̀rọ ìgbàlódé lọ sí ilé ẹjọ́ látàrí lílo èdè àlùfànṣá nínú fọ́nrán rẹ̀. Ìròyìn àgbáyé fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní ọ̀la fún àkọ́tún ìròyìn àti àwọn ètò wa lọ́kànòjọ̀kan. Títí ọ̀la ọ̀hún, orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti gbọ́ ìkànnì rédíò Aloore. Rédíò Aloore lẹ́ ń gbọ́ láti Ìbàdàn. Ìyí ọmọlúàbí ni kó ṣèlérí kó sì múlérí rẹ̀ ṣe lásìkò polongo òdìbò ni gómìnà Ṣèyí Mákindé ti sọ pé ìṣèjọba òun kò ní ṣàdédé lé ẹnikẹ́ni níbi tí wọ́n ti ń jẹ tí wọ́n ti ń mu láì ṣe pé òun pèsè ibòmíì fún wọn. Láti má déhùn yìí ṣẹ, ìgbìmọ̀ amúṣẹ́yá ti ń rí sí ìtọ́jú àwọn oníbàárà nílùú Ìbàdàn tí kó gbogbo àwọn oníbàárà tó wà ní Sábó lọ sí agbègbè kan ní Akínyẹlé, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe káàkiri gbogbo ìlú Ìbàdàn. Ètò ààbò ẹ̀mí òun ìgbé ayé ìrọ̀rùn níjọba ti pèsè fún àwọn oníbàárà yìí níbẹ̀. Èyí ni ó wá gbòdẹ́kun fáwọn amòòkùnṣìkà tí wọ́n ń ṣe bí oníbàárà láti ṣiṣẹ́ ẹbí wọn. Ìjọba wa ń rọ gbogbo ẹ̀yin onínú dúndùn ọlọ́rẹ tí mọ́ ń tọ́jú àwọn oníbàárà yìí pé kẹ́ ẹ máa lọ bá wọn lákínyẹlé láti ṣèṣe ọ̀rẹ́ yín. Ààbò tó péye ti wà fún ẹ̀yin àtàwọn tẹ́ ẹ fẹ́ ta lọ́rẹ níbẹ̀. Ìgbìmọ̀ amúṣẹ́yá tó ń rí sí ló ń kéde. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. This is the world news. I am Olukemi Omotosho. First, the highlights. Oyo government traditionalists agree to take sacrifices to curb insecurity. Also, Oyo government clamped down illegal gaming operators. Oyo evacuates another 140 beggars. 3 killed in Ibadan truck motorcycle accidents. And Falana fault federal government says decision to meet with tutor should have come earlier. And from the foreign scene, France takes Apple to court over abusive practices. Now the news in full. The Oyo State government and the totality of traditional worshippers in the state have agreed to collaborate and invoke spiritual powers to fight the recent surge in insecurity. The resolution was part of the outcome of deliberations at a meeting on community and public enlightenment on security and peaceful coexistence, which held on Wednesday at the State Ministry of Information, Culture and Tourism in Ibadan. The Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosu, who convened the meeting on behalf of the government, expressed the joy of the state administration for the support given to the governor by traditional worshippers since the last gubernatorial elections. He declared that Seyi Makinde-led administration was working on the request of the traditional worshippers to be granted a public holiday and harped on the need to involve the traditionalists among other religious bodies in the effort to end insecurity in the state. The executive assistant on administration to Governor Seyi Makinde, Reverend Idowu Ogedengbe, who was also at the event, called on the traditionalists to continue their support for the incumbent administration so as the developmental projects embarked upon by the government would continue. Ogedengbe noted that since the arrival of Governor Seyi Makinde's administration in Oyo State, so many projects, programs and policies have been to improve the welfare of the people and give support to the youths, the elderly and other sectors of the society. While speaking on behalf of the traditionalists, the Are Iseshe of Oyo State, Are Omikumi Egbelade, the chairman Ashaorisha of Nigeria, Chief Oke Adejare, and Oba Ojebode Awoniran, called on the state government to make funds available for the 3 major religious bodies for them to engage in special appeasement prayers and sacrifices. They called the administration
to accord traditionalists more recognition and sense of belonging by approving the public holiday that they have been clamoring for, and promised their unalloyed support for Governor Seyi Makinde's administration. Meanwhile, the state government has also met with the leadership of Ibadan masquerades to intimate them of the peaceful coexistence message of the state administration. Emergency security consultative meeting on Egungun Festival in Ibadan was at the best haste of the special adviser to Governor Seyi Makinde on security, who also doubles as the executive secretary of the State Security Trust Fund, Mr. Fatai Owoseni, had in attendance the Ekefa Olubadan of Ibadan Land, High Chief Commissioner for Police, Mrs. Ngozi Onodeko, and the Director General Operation Boss, Colonel Oladipo Ajibola, retired. Also at the meeting was the Alagba of Ibadan, leader of Egungun sect, and chairman of 4 local government areas in Ibadan. Mr. Owoseni said the state government will provide more security personnel to monitor the activities of the masquerades and urge miscreants not to join the procession to avoid arrest and prosecution. Meanwhile, in what could be described as aggressive clampdown on illegal operations in the state, the Oyo State Gaming and Lottery Board on Wednesday shut down about 10 gaming centers. This as the board also reiterated the commitment of the government to fighting underage gaming, among other sharp practices among operators in the enforcement team of the board, led by the Director General, Mr. Olajide Boladiro, toured around areas like Agodi, Mokola, Sabo, Ojo, Alakia, Gate in an exercise that lasted about 6 hours. Some of the operators that were shut down for operating against the laws of the state include Sure Bet in Olaji Building, Agodi, Best Bet 360, Western Lotto, Mokola, and Sure Bet 24/7, Sabo, Mokola. Others are Betland, Agodi Gate Market, Best Bet 360, Agodi, Best Bet 360, Alakia, and Betland, Ojo. According to Boladiro, in June 2020, there was a federal high court judgment that went in favor of the Oyo State government, which gave the right to regulate, enforce, and tax operators of gaming and lotteries in Oyo State. Speaking on the presence of some underage at some gaming centers short, the DG said the board has sent clear signals as agreed by the operators that underage gaming will not be tolerated in Oyo State. Meanwhile, Oyo State government has continued the evacuation exercise by removing 140 street beggars from major roads, streets, and shanty areas in Ibadan and its environment to the resettlement center at Old Trailer Park, Akinyele, Moniya. The second phase of the exercise, which started from Bodija Market to UI Ojo Axis through Iwo Road interchange to Mokola roundabout axis, began around 7 a.m. in the morning with 2 Peseta luxurious buses and 3 18-seater buses fully loaded with male and female beggars with their children. It had the Commissioner for Women Affairs and Social Inclusion, Alhaja Fausat Sani, and her counterpart from the Ministry of Environment and Natural Resources, Barrister Lateef Oyeleke, alongside with the Permanent Secretary, Ministry of Women Affairs and Social Inclusion, Mrs. Christiana Abioye, and the team. Speaking with the newsmen after the exercise, Alhaja Sani said the second phase of the evacuation was a success. She gave a warning to those harboring the beggars to stop the act, as Oyo State government would not fold its arms and allow beggars to overrun the state. Citing as such case at Iwo Road interchange of one Mrs. Foluke Adebayo Olawale, who was alleged to be harboring some beggars and sabotaging the efforts of the state government by preventing the officials to evacuate the beggars. Alhaja Sani said the woman has been reported to Anti-Human Trafficking Center for necessary actions. Meanwhile, commending the support of the people of Oyo State in ensuring the success of the exercise, most especially the commercial boys
and taxi drivers by giving information about the hideouts of beggars, sounding appealed to residents of the state to continue to support the cause of government at all levels. Meanwhile, 500 of the already evacuated individuals have been captured in the data capturing exercise at the settlement since last Saturday to make adequate plan for the beggars. In another development, an accident involving a truck and motorcycles has left 3 persons dead in Ibadan, Oyo State capital. The accident occurred at the Total Garden area, few meters from the second gate of University College Hospital UCH. According to reports, some angry residents made attempt to burn the truck, but security agents prevented them as they shot into the air to disperse them. The police spokesperson in the state, Adewale Oshifeso, confirmed the incident. He explained that the accident occurred as a result of a collision between a Coca-Cola truck and 2 motorcycles. The bodies of the victims have been deposited at the morgue. Others injured in the accident at the University College Hospital UCH, Ibadan. Senior Advocate of Nigeria, Mr. Femi Falana, has faulted the federal government's suspension of Twitter in Nigeria and its recent decision to hold talks with the company. Speaking with newsmen today, the Sun said the decision to meet should have been planned before the suspension was done. He, however, said it was a good development. The federal government has since come under fire for its decision to ban the social media platform in the country, both from citizens and the international community. Beyond the ban, the Minister for Justice, Abubakar Malami, had also announced that anyone found using the app would be prosecuted. But on Tuesday, the ECOWAS Court of Justice to condemn the decisions. The court restrained the federal government from imposing sanctions or harassing, intimidating, arresting, or prosecuting Twitter. It also restricted the government from carrying out such actions against any social media service provider, as well as suspension of Twitter operation in the country. And from the foreign scene, a Paris court will hear in September a lawsuit supported by the French team by France Competition and Anti-Fraud Agency in the name of France Minister Bruno Le Maire, seek a halt to the practices and a fine of 2 million euros, that is $2.4 million, the source said, confirming a report by the French business dailies. The episode followed 3 years of investigation by the Competition and Anti-Fraud Agency and a recent complaint by France Digital, an association of French tech set-ups. A Paris bid for September 17th, the source said. To end the world news, the highlights again. Oyo government traditionalists agreed to take sacrifices to 40 beggars. And we also brought to you that 3 killed in Ibadan truck motorcycle accident, while Falana fault federal government, says the decision to meet with Twitter should have come earlier. And from the foreign